òní yìí ló pọ́dún mọ́kànlélógún géré tí ìyá wa fayé òṣì ẹ̀ṣẹ̀ sílẹ̀ tó lọ́ọ́ sí mi. dídùn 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 ní ìrántí olódodo. Olóṣì lọ́wọ́ yìí tó sùn, ikú tó pa lékeléké, kíní kò jẹ́ kó lè kẹ́ fún mọ́ nílé ayé ń bí. Ikú tó pa Ọlábísí Florence Ayadára lẹ́wà ń kọ́. Àdánù ńlá yìí ló jẹ́ fáwọn ọmọ, tó jẹ́ fẹ́bí, tó sì tún jẹ́ fara. Òní ọjọ́ kejìdínlọ́gbọ̀n oṣù kẹrin ọdún, ìlọ́pọ̀dún mọ́kànlélógún kéré tí kòwé kànké, kòwé ọ̀hún ò wá. Ikú pa abiri abiri ti kú o. Ikú pa abiri rọ o. Ikú pa abiyamọ tòótọ́. Ó pa ìyá tí tọ́jú ọmọ bẹ́ẹ̀ ni àfijoyè ìyá èwe. Ọlábísí o. Ọlábísí Florence Ayadára lẹ́wà. Ọmọ bàálà ó pè sí ẹ̀sán. Ọmọ bàálà ó pè sí ẹ̀sán. Ọmọ níní oṣù lé. Ọmọ akàrìmẹ́yẹ ìràwọ̀. Ọmọ ẹlẹ́rẹ́ píkan mọ́tùmọ̀ sí ìwọ. Ọmọ ẹlẹ́gbìrà ìró oko ọba. Ọmọ olóṣè parí ibi ti gánlẹ̀. Oṣè kan máa rìnnú jíjẹ kan ṣe ẹgbẹ́ náà dúnádú. Oṣè kò gbérí ọlá ọkọ̀ pẹ̀rẹ̀ mọ́lẹ̀. Òwígùn mọ́ àgùnjọ́lú àhún. Ó gbórí màlúù ṣebẹ̀lẹ̀ rẹ̀. Ọlámù mẹ́fà lúgbò ògbé. Ọmọ ọba àlà ó pè sí ẹ̀sán. Ìyá Olúkáyọ̀dé ọ̀run rẹ́rẹ́ o. Ìyá Ayọ̀ ó dèjì ó tún ní ìgbẹ́ni bánjọ ni. Ìyá tèmi tọ́pẹ́ máa sùn láyà Ọlọ́run tó fẹ́ ojú bá a ti fẹ́ ọ lọ. Ó ní ìbéèrè o. Ọmọ Ìfàkì orin ìkìràn. Àtijọ́ ogun lélẹ̀ bọ́ ọ̀run mákì. Èsì kéjọ́gùn ìjùdó. Ọ̀nà Ìfàkì ní ànílẹ̀ bàbá rẹ̀ ni. Ọmọ Àdìgbà oṣù tọrẹ ní ọ̀ o. Ọmọ Akúṣù sún kẹrù bèbí. Mo tún mọ̀ lẹ́yìn rẹ̀. Ìdó ọ̀gọ̀ngàn mọ́dù. Ọ̀gọ̀ngàn mọ́dù. Àmàgbàdo èkúrú eṣí. Òkò onímọ̀ lọ níṣe ìlà. Olójú dóṣò àgbàdo là. Ọmọ alágbàdo rárá. Ọmọ alágbàdo òrùrù. Ẹ̀dùn ajẹ́. Àrèrè ajẹ́. Èyí bá ti kú lọ́mọ olóore ajẹ́. Ọmọ àjísùnwọ̀n ajíre ni. Àjífọ́ ọjọ́ gbogbo dára bí ègbín. Ọmọ amúgbàgbọ́re ni. Ó pàgọ́ ṣọ̀ṣẹ̀ ó mú màálù ṣọdún ìgbàgbọ́. Ọmọ aláàgọ́ adínú gbìrì gbìrì gbìrì. Ọmọ olébàtàkẹ́ ìrókàlọ́ kábọ̀ lùgbìmọ́rì sínú ọlígbà gbọ́. Ọmọ àmì gbàgbọ́re ni. Ayadára lẹ́wà ó tún nílé ọkọ rẹ̀. Ọlábísí Ayadára lẹ́wà. Àjífọ́jọ́ gbogbo dára bí ègbín. Òkú ọlọ́mọ àṣeṣetán. Ìrántí rẹ̀ ò ní parẹ́. Gbogbo ọmọ níṣe lédè lẹ́yìn rẹ̀. Ọmọ káwọ́ kábíyèsí o. Ọmọ ọ̀dùnnú àsọdẹ̀dẹ̀ ẹ̀rọ ìníwọ́pọ̀ kílé ọkọ rẹ̀. Ọmọ ọjọ́ gbogbo bí òrò bí ọdún. Ọmọ àrìn àpìdánù wọra rẹ̀. Ọmọ olókè mọ́là àti dúró àkún. Òkè mọ́là kan sunkún ọmọ yún. Kàn pàkíṣi rẹṣẹrẹṣẹ bọ́ bẹ́ẹ̀. Ọmọ aláìrẹ́ nílànà àbùdá. Ọ̀ní ìsásí kò jò pa. Ọ̀ní ìsásí ọ̀ràn jí lọ́rùn. Ẹ̀ẹ́rà gbòdògì iná méjì ní àjẹ ìmọ̀ra. Ẹ̀ẹ́rà gbòdògì iṣu bí èjìkì mọ́rọ̀ náà mọ́lá. Ọmọ àpárá alẹ́ ẹ̀pẹ̀pẹ̀. Ọmọ àjàpági àrìrà. Ọmọ gánágáná ìrèké tí ọ̀ní ṣíṣe. Ọmọ olókè mọ́là àti dùn àkún. Òkè mọ́là kan sunkún ọmọ yún. Kàn pàkíṣi rẹṣẹrẹṣẹ bọ́ bẹ́ẹ̀. Ẹjọ́ mú méjì ìbọn kó. Ìjáríkì lọ́tún.
òrìṣà ẹ̀fọn ló sì ọmọ alágbàdo rárá ọmọ alágbàdo òrùrù àrìmọ̀nà gbé sínú àgbàdo ọmọ àrìmọ̀ mímọ̀ ṣe hà oyè àṣà bí ìlú eléyìí ṣàràgàdà ọ̀yìyà oyè ní ṣíyìn ẹrù lógun ọjà kó gbére mú ṣe bò owó ẹ̀kẹ́ṣẹ́ ni ó sùn sílẹ̀ ó borí ìjọ ìyàwó oyè rírìn orin orogún rẹ̀ sunkún àbá rẹ̀ ṣọ́ kúrúdú kọ̀wé alárìn ìgbọràn ó kìdí aláṣejù bọmi gbígbóná ọjọ́ làgùn bí ọ̀ní ìbọn ó kò yí kánú àkárí ibiribi ọmọ àjàpági àrìrà mẹ́bí ni wọ́n pò kílẹ̀ ọkọ rẹ̀ àbá rẹ̀ mú gègé jà bí àrìrà ọmọ gbọ́n inú jà bí àṣẹ ọmọ abúdé ẹ̀hún lọ̀lọ̀ lérí ọmọdé ṣẹ̀gbẹ́ òrùkú bọ́kọ ọmọ ọlọ́dọ̀ àrògùn robẹ́ ọmọ amọ́lẹ́sẹ̀ bí òyìnbó ọmọ òṣùpálẹ̀ ẹni kò gún ẹni ọwọ́ rẹ̀ bá tó ẹ̀jẹ̀ ó tù ú ṣe ọmọ òkìrì kan dẹ́ni kan sí kílẹ̀ nìkan lè ṣe òkè bọ́là lulẹ̀ oṣù ọmọ ẹ̀rọ kankan yún bẹ́ẹ̀ torí kú iṣu mọ́ bá a tàtàrà ọmọ olúmọ́là kẹ́kíkú sọ́yún bí òlu ọmọ olúmọ́là kẹ́kíkú sọ́yún bí àdàbà ní kò sí ogun bẹ̀rẹ̀kẹ̀ ní ìṣòlókò gbèrú ọ̀nà mọ́là èkó wá ṣẹ nínú ọ̀nìkọ̀ ìyá ayági oko ṣe. ó ní ìbéèrè o ìyá olùkáyọ̀dé ìyá ayọ̀ọ́dèjì ìyá tèmi tọ́pẹ́ gbogbo ọmọ níṣẹ́ lédè lẹ́yìn rẹ̀ wọ́n ní ìpàdé dọjọ́ àjíǹde. aláwọ̀ tẹ́ mo dánú dúró náà o mo dánú dúró náà mo fẹ́ padà lé àwọn bàbá mi ọmọ onílé ọ̀la ni mí èmi náà